Mátíù orí 28. Ní òpin ọjọ́ ìsinmi, bí ilẹ̀ ọjọ́ kìíní ọ̀sẹ̀ ti bẹ̀rẹ̀ sí mọ́, Maria Magdalene àti Maria kejì wá láti wo ibojì náà. Sì wò, ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ̀, nítorí áńgẹ́lì Olúwa ti ọ̀run sọ̀kalẹ̀ wá, ó sì yí òkúta náà kúrò, ó sì jókòó lé e. Ojú rẹ̀ dàbí mọ̀nàmọ́ná, aṣọ rẹ̀ sì fún bí ẹ̀gbọ̀n òwú. Nítorí ẹ̀rù rẹ̀, àwọn olùṣọ́ wárìrì, wọ́n sì dàbí òkú. Áńgẹ́lì náà sì dáhùn, ó sì wí fún àwọn obìnrin náà pé, ẹ má bẹ̀rù, nítorí èmi mọ̀ pé ẹ̀yin ń wá Jésù tí a ti kàn mọ́ àgbélébùú. Kò sí níhìn yìí, nítorí ó ti jíǹde gẹ́gẹ́ bí ó ti wí. Wá, ẹ wo ibi tí Olúwa ti dùbúlẹ̀ sí. Ẹ sì yára lọ sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé ó ti jíǹde kúrò nínú òkú. Wò ó ṣáájú yín lọ sí Gálílì, níbẹ̀ ni ẹ̀yin yóò gbé rí i. Wò ó, mo ti sọ fún yín. Wọ́n sì fi ìbẹ̀rù pẹ̀lú ayọ̀ ńlá yára lọ kúrò ní ibojì. Wọ́n sì sáré lọ ròyìn fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Bí wọ́n sì ti ń lọ sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, wò ó, Jésù pàdé wọn, ó wí pé, àlàáfíà. Wọ́n sì wá, wọ́n sì gbá a ní ẹsẹ̀ mú, wọ́n sì tẹríba fún un. Nígbà náà ni Jésù wí fún wọn pé, ẹ má bẹ̀rù. Ẹ lọ sọ fún àwọn arákùnrin mi pé kí wọn kí ó lọ sí Gálílì, níbẹ̀ ni wọn ó gbé rí mi. Ǹjẹ́ bí wọ́n ti ń lọ, wò ó, nínú àwọn olùṣọ́ wá sí ìlú, wọ́n ròyìn gbogbo nǹkan wọ̀nyí tí ó ṣe fún àwọn olórí àlùfáà. Nígbà tí àwọn pẹ̀lú àwọn àgbààgbà péjọ, tí wọ́n sì gbìmọ̀, wọ́n fi ọ̀pọ̀ owó fún àwọn ọmọ ogun náà. Wọ́n wí fún wọn pé, ẹ wí pé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wá ní òru, wọ́n sì jí i gbé lọ nígbà tí àwa sùn. Bí èyí bá dé etí baálẹ̀, àwa yóò yí i ní ọkàn padà, a ó sì gbà yín sílẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n gba owó náà, wọ́n sì ṣe gẹ́gẹ́ bí a ti kọ́ wọn. Ọ̀rọ̀ yìí sì di rírò kiri lọ́dọ̀ àwọn Júù títí di òní. Nígbà náà ni àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 11 jáde lọ sí Gálílì, sí orí òkè tí Jésù ti sọ fún wọn. Nígbà tí wọ́n sì rí, wọ́n forí balẹ̀ fún un, ṣùgbọ́n àwọn mìíràn ṣiyèméjì. Jésù sì wá, ó sì sọ fún wọn wípé, gbogbo agbára ní ọ̀run àti ní ayé ni a fi fún mi. Nítorí náà ẹ lọ, ẹ máa kọ́ orílẹ̀-èdè gbogbo, kí ẹ sì máa baptísì wọn ní orúkọ Baba àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́, kí ẹ sì máa kọ́ wọn láti máa kíyèsí ohun gbogbo, ohunkóhun tí mo ti pa ní àṣẹ fún yín. Ẹ sì kíyèsí, èmi wà pẹ̀lú yín nígbà gbogbo, títí ó fi dé òpin ayé. Àmín.